Ẹ kú dédé ìwòyí ẹ̀yin ènìyàn wa tí ń bẹ nílé lóko lọ́nà àti lẹ́yìn odi. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, ètò ni ẹwà èdè Yorùbá. Tí ẹ ò bá gbàgbé, lọ́sẹ̀ tó kọjá akàwé alárinrin ni Igbó Olódùmarè láti ọwọ́ bàbá D.O. Fágúnwà dé ojú ewé 26 níbi tí olówó ayé ti pàdé ìyàwó àfẹ́sọ́nà rẹ̀ òun àti ẹ̀gbọ́n rẹ̀. Lọ́sẹ̀ yìí a mọ̀ tẹ̀síwájú láti kàwé alárinrin ni. Nítorí náà ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan láti máa bẹ́tù èní bọ̀. Ó tó oṣù 3 lẹ́yìn èyí kí wọ́n tó gbé ara wọn ní ìyàwó, ṣùgbọ́n nígbà tí wọ́n ti pinnu àti fẹ́ ara wọn, tí bàbá mi sì tún ti gbé àpò ọdẹ rẹ̀ lé èjìká tí ó fi àdá rẹ̀ sí àkọ̀ tí ó kọjú sí ọ̀nà Igbó Olódùmarè, ni obìnrin náà ti tẹ̀lé òun àti ẹ̀gbọ́n rẹ̀ tí wọ́n jọ rìn kiri. Ọba Igbó Olódùmarè ni ó wá ṣe ìgbéyàwó fún wọn ní ìgbẹ̀yìn. Ìwọ yóò máa gbọ́ ìtàn eléyìí níwájú. Nígbà tí àwọn obìnrin méjì yìí kọ́ tẹ̀lé bàbá mi, wọ́n ṣe bí yóò tètè padà ni. Wọn kò mọ̀ pé ó ń lọ ṣe ọdẹ Igbó Olódùmarè ni. Ṣùgbọ́n nígbà tí wọ́n rìn díẹ̀, obìnrin náà béèrè, ó ní, níbo là ń lọ gan-an? Bàbá mi sì dáhùn, ó ní, Igbó Olódùmarè ni. Obìnrin náà sì tún ṣe ìbéèrè rẹ̀, ó ní, kí ni ìwọ ń lọ ṣe? Bàbá mi náà sì fèsì, ó ní, mò ń lọ ṣe ọdẹ. Obìnrin yìí tún dáhùn pẹ̀lú, ó ní, kí ni ìwọ gbẹ́kẹ̀lé? Bàbá mi náà dáhùn, ó wí pé, mo gbẹ́kẹ̀lé ìbọn, mo gbẹ́kẹ̀lé àdá, mo gbẹ́kẹ̀lé ògùn, mo sì gbẹ́kẹ̀lé Ọlọ́run ọba. Lẹ́yìn èyí ni obìnrin náà tún dáhùn, ó ní, ìwọ dé Igbó Olódùmarè rí ń dán? Bàbá mi náà sì tún dá a lóhùn, ó ní, n kò dé Igbó Olódùmarè rí, ṣùgbọ́n mo gbúròó Igbó Olódùmarè rí. Ibi tí wọ́n sọ̀rọ̀ náà dé mọ́ ni èyí tí ẹ̀gbọ́n obìnrin náà dáhùn, ó sì wí pé, ìwọ ọmọkùnrin, Igbó Olódùmarè léwu gidigidi, ilé ìjàmbá ni, igbó ìbànújẹ́ ni. Bí ìwọ kò bá ṣọ́ra, ìwọ yóò kábàámọ̀ lílọ rẹ̀. Ṣùgbọ́n bí ìwọ bá gba ìmọ̀ràn, ìwọ yóò ní orúkọ rere lẹ́yìn ọ̀la. Àwọn ọmọ ènìyàn kì í lọ sí ibẹ̀ kí wọ́n padà bọ̀. Ṣùgbọ́n bí ẹlẹ́dàá rẹ ti mú kí ìwọ sì ṣe alápàdé wa, yìí ńkọ́, ìwọ yóò padà bí ìwọ bá gbọ́ràn sí wa lẹ́nu. Kí ìwọ tó wọ inú igbó náà pàápàá, ẹ̀rù oníbodè ibẹ̀ á ń bani, nítorí ìrìn burúkú ni, àǹjọ̀nú ìbẹ̀rù ni orúkọ rẹ̀ ń jẹ́. A máa gbé ìwé ńlá kan sí ọwọ́ rẹ̀ nínú èyí tí orúkọ ẹ̀ṣẹ̀ tí gbogbo ọmọ aráyé ń ṣẹ̀ wà. Wọ́n tò orúkọ àwọn ẹ̀ṣẹ̀ wọn ní lẹ́sẹẹsẹ lọ: ẹ̀ṣẹ̀ ìpànìyàn, èké, ẹ̀gàn, orúkọ bíbàjẹ́, àìnítìjú, ìlara, ìgbéraga, ojúkòkòrò àti onírúurú àwọn ẹ̀ṣẹ̀ ńlá mìíràn gbogbo. Lẹ́yìn èyí, àwọn ẹ̀ṣẹ̀ mìíràn tó dàbí ẹni pé wọ́n kéré ni wọ́n tóbi níwájú àǹjọ̀nú ìbẹ̀rù tí ń ṣe oníbodè Igbó Olódùmarè. Ẹ̀ṣẹ̀ bí ẹni wípé kí ọmọdé jẹ ẹ̀kọ 3 nígbà tí a wí fún un pé kó jẹ ẹ̀kọ 2, kí a rán ọmọdé lọ sí òde kí ó máa ṣeré lójú ọ̀nà, kí ọmọdé lọ sí odò kí ó fọ́ akèrègbè mọ́lẹ̀, kí ọmọdé wọ aṣọ tuntun lánàá kí aṣọ náà bàjẹ́ lónìí, kí a ṣe ìbéèrè kékeré kí ọmọdé purọ́ fúnni, kí a mú ọmọ lórí irọ́ kìíní kí ọmọ purọ́ kejì, kí a mú ọmọ lórí irọ́ kejì kí ọmọ purọ́ kẹta, kí ó sì wá dàbí ẹni pé ọmọdé ń gbé àpótí irọ́ kiri. Gbogbo nǹkan wọn ni ó wà nínú ìwé àǹjọ̀nú ìbẹ̀rù tí ń ṣe oníbodè Igbó Olódùmarè. Kí ẹnikẹ́ni tó wọ inú igbó náà, ehun yìí á wípé kí olúwa rẹ̀ ṣe ìbúra bí òun bá ṣẹ̀ ẹ̀ṣẹ̀ wọn nì rí tàbí òun kò bá ṣẹ̀ wọ́n rí. Bí olúwa rẹ̀ kò bá lè búra, á fa kùmọ̀ rẹ̀ yọ, á fọ́ ní kùmọ̀ ní àtàrí, á nà ní igi lẹ́yìn ọ̀run,
á dá olúwa rẹ̀ ní ìbàdí, onítọ̀hún á di ẹni tí ń rìn yẹnkuyẹnku kiri. Bí olúwa rẹ̀ bá sì búra èké, wéré tí olúwa rẹ̀ bá wọ igbó yìí ni kìnnìún olójú mẹ́rìndínlógójì tí ń bẹ nínú igbó Olódùmarè yóò pa olúwa rẹ̀ jẹ. Nítorí náà, ìwọ olówó ayé, múra kí o fún ṣòkòtò rẹ le. Bí obìnrin náà ti dákẹ́ ọ̀rọ̀ yìí, tí bàbá mi sì ń fẹ́ fún ní èsì, ni ìyàwó rẹ̀ àfẹ́sọ́nà tuntun dá lóhùn. Ó rẹ́rìn músẹ́, ó wo ẹ̀gbọ́n rẹ̀ lójú, ó sì wí pé, ìwọ ẹ̀gbọ́n mi ọ̀wọ́n, ẹni tí ó ń tọ́jú mi láti ìgbà èwe mi wá, má ṣe fi mí sílẹ̀ ní èmi nìkan, nítorí àlàáfíà ẹ̀gbọ́n ti àbúrò ni, ìbànújẹ́ ẹ̀gbọ́n ti àbúrò ni. Bí ìyẹ́ kan sì ń dìde sí ìyẹ́ kan, tí ìbátan ń fi igi gún ara wọn lójú, síbẹ̀síbẹ̀ ara ilé ẹni kò ní ṣàìṣe ara ilé ẹni. Ran olólùfẹ́ mi lọ́wọ́ nípa ọ̀rọ̀ yìí, nítorí apá rẹ̀ nìkan kò ká, apá tèmi pàápàá kò lè ká. Ọgbọ́n ọmọdé kò lè dúró lára ọgbọ́n àgbàlagbà. Bí a ti ń lọ sí igbó Olódùmarè yìí, ẹ̀rù kò lè bà mí ju bẹ́ẹ̀ lọ bí ìwọ bá ṣe ojúṣe rẹ gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n mi, tí inú ẹlẹ́dàá bá sì dùn sí ọkọ mi àfẹ́sọ́nà, òun kò ní ṣaláì padà dé ilé dandan. Báyìí ni Àjẹ́dìran sọ tí ó gbé ẹ̀gbọ́n rẹ̀ lé ibi gíga, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àwọn àgbà tí ó wí pé ẹni tí ó bá mọ ọwọ́ wẹ̀ á bá àgbàlagbà jẹun. Inú ẹ̀gbọ́n rẹ̀ sì dùn, ó wí pé, mo dúpẹ́ púpọ̀ pé ìyá mi bí ọ lé mi. Àwọn ẹlòmíràn rí ilé ọkọ wọn, wọ́n gbàgbé ìdílé wọn. Àwọn wọ̀nyí ni àfòmọ́ tí kò ní gbòǹgbò, tí kò lè dá dúró láì jẹ́ pé ó fi ẹ̀yìn ti igi. Bẹ́ẹ̀ ni ọjọ́ tí igi bá wó ni ayé àfòmọ́ pin. Ọjọ́ tí àwọn wọn nì bá rí ìdíwọ́ ní ilé ọkọ, àti sọ̀rọ̀ fún àwọn ará ilé wọn yóò di nǹkan. Lẹ́yìn èyí wọ́n á pòṣé, wọ́n á bẹ̀rẹ̀ sí sọkún. Omi òmùgọ̀ á máa jáde láti ojú wọn. Àmódígọ̀ǹgọ̀sù á máa dààmú ihò imú wọn, àti jẹun á di ìṣòro. Ìríra ni lójú Olódùmarè wípé igi ńlá gbàgbé gbòǹgbò, kí ọmọbìnrin rí ilé ọkọ kí ó gbàgbé ìbẹ̀rẹ̀ wọn. Ṣùgbọ́n ìwọ Àjẹ́dìran, o kò sí ní ipò àwọn aláìgbọ́n. Ẹ̀gbọ́n rẹ jẹ́ pàtàkì fún ọ. Bẹ́ẹ̀ ni àbúrò tí ó bá gbé ẹ̀gbọ́n rẹ̀ ga lónìí kò ní ṣàìrí ìgbéga ẹ̀yìn ọ̀la. Nítorí ojú àwọn ẹ̀yìn kò fọ́, ó là sílẹ̀ kedere. Onírúurú ènìyàn ní ń bẹ nínú ayé. Onígbéraga kún inú ayé, ẹni tí kò ní owó ilé ilẹ̀ tí ó bẹ̀rẹ̀ sí ní kọ́ pẹ̀tẹ́ẹ̀sì. Ó dé fìlà ìmọ̀kan sí àtàrí. Àjẹ́dìran, ṣe àkíyèsí ìwà tí Olúwa tí ó fi jíǹkí rẹ̀. Ìwà rẹ yóò gbé ọ ga. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ o. Èmi náà kò ní hùwà ìwọ̀sí, kí n dàbí ẹ̀gbọ́n tí ń hùwà àbúrò, tí ó sọ ipò ara rẹ̀ nù, tí ó ń bá rìkíṣí kiri. N ó sa ipá mi fún ọ, n ó sa ipá mi fún ọkọ rẹ, n ó sì múra gidigidi. Ó yá, ẹ jẹ́ kí a máa lọ. Ìgbà tí obìnrin yìí dákẹ́ ọ̀rọ̀ sísọ, ó ki ọwọ́ bọ àpò yẹ̀rì rẹ̀, ó sì mú èso igi dídán kan jáde. Lẹ́yìn ìgbà tí ó yẹ̀ ẹ́ wò díẹ̀, ó sọ ọ́ sí ẹnu. Eléyìí ni bàbá mi rí mọ́, kò sì rí obìnrin náà mọ́. Ṣùgbọ́n ní ìgbà tí ó ṣe díẹ̀, tí eṣinṣin kan bà lé ojú egbò bàbá mi kékeré kan, ojú ẹsẹ̀ tí ó fi ya igi ní ìgbà tí ìjà òun èṣù kékeré òde, tí bàbá mi sì lé eṣinṣin náà kúrò. Ṣe ni eṣinṣin náà yí padà, ó sì di ejò tí ó bẹ̀rẹ̀ sí ní lọ́mọ ní ẹsẹ̀, tí bàbá mi sì ń sáré káàkiri. Ìgbà tí ejò yìí sì tún yí padà, ó di èkúté, èkúté tún yí padà, ó di òkété, òkété yí padà, ó di ìgbín, ìgbín yí padà, ó di ìjàpá, ìjàpá yí padà, ó di òjòlá, òjòlá yí padà, ó di kìnìún, kìnìún yí padà, ó di àjànàkú. Nígbà tí àjànàkú yìí sì yí padà, ó di obìnrin náà tí ó ń ṣe ẹ̀gbọ́n ìyàwó bàbá mi. Ó kọjú sí bàbá mi,
ó sì fún ní èso igi tí ń bẹ ní ọwọ́ rẹ̀, ó sì sọ fún wípé gba eléyìí, mo ti dán wò lójú rẹ, ó sì ti jẹ́. Ìgbàkigbà tí jàǹbá bá dé, sọ ọ́ sí ẹnu, dárúkọ nǹkan kí nǹkan tí ìwọ bá fẹ́ dà, ìwọ yóò sì yí padà sí nǹkan náà ní wéréwéré. Olúwayé dúpẹ́ lọ́wọ́ obìnrin yìí, àjẹ́dìran náà sì dúpẹ́ nítorí olólùfẹ́ rẹ̀ tuntun. Lẹ́yìn náà ni gbogbo wọn múra, wọ́n ń lọ wéréwéré. Láìpẹ́ wọ́n yọ sí igbó Olódùmarè, ṣùgbọ́n ilẹ̀ ti ṣú. Bẹ́ẹ̀ ni ẹnikẹ́ni kò lè wọ igbó Olódùmarè náà ní òru àfi ẹni tí gangan bá fẹ́ sọ ní ara rẹ̀. Nítorí onírúurú àwọn ẹ̀dá abàmì gbogbo ni wọ́n máa ń ṣeré kiri ní òru, àti èyí tí ó kéré àti èyí tí ó tóbi, àti èyí tí ó ní ojú àti èyí tí kò ní, olórí méjì àti olórí mẹ́ta, èyí tí ó wà ní ìhòhò àti èyí tí ó fi ewé bora, èyí tí ó dàbí ìjímèrè àti èyí tí ó ní ìwo lórí bí ẹranko. Onírúurú àwọn wọ̀nyí báyìí kún igbó náà dé ẹnu. Nígbà tí ó bá sì di òru ọ̀gànjọ́, wọ́n á máa ṣeré, wọ́n á máa sáré kiri. Nítorí ìdí èyí, inú òkúta kan báyìí ni bàbá mi àti àwọn obìnrin wọn nì tí wọ́n sùn mọ́jú. Ṣùgbọ́n kí wọ́n tó sùn ní alẹ́, àjẹ́dìran wí fún bàbá mi pé òun rántí òògùn kan báyìí tí ó wà ní àpò tòbí òun. Òróró kan báyìí ni. Ó sì mú òróró náà, ó fi pa ọkọ rẹ̀ yìí tuntun lára. Ó wí fún un pé nígbà tí ilẹ̀ bá máa fi mọ́, bàbá mi á ti lágbára sí i. Òótọ́ náà ni nígbà tí ilẹ̀ ọjọ́ kejì yóò mọ́, egungun bàbá mi le ju ti ìnàkí lọ, ojú rẹ̀ sì ti yí padà. Bàbá mi sì ti di olójú pupa. Lílù tí ó sì lu ìyàwó tuntun yìí níbi tí ó ti ń bá a ṣeré, ó fẹ́rẹ̀ ṣe ní èṣe. Nígbà tí ó tó àkókò àti máa jẹun, òkèlè bàbá mi tóbi ju òroǹbó lọ. Ó sì ń jẹun bí ìgbà tí màálù bá ń jẹ koríko. Bí oúnjẹ sì ti parí ni ó dìde, tí ó gbé àpò ọdẹ rẹ̀ kọ́ apá, ó sì gbé àkọ̀ àdá rẹ̀ kọ́ èjìká, pẹ̀lú ìbọn tí ó dúdú tí ó sì kún fún ẹ̀jẹ̀ gbogbo. Olúwayé fi orí lé ọ̀nà igbó Olódùmarè, ojú rẹ̀ sì le koko bí ojú ẹni tí ebi ń pa. Nígbà tí wọ́n yọ sí igbó Olódùmarè tí wọ́n ń wo oníbodè lọ́kọ̀ọ̀kan, àwọn obìnrin méjèèjì yíra padà, wọ́n di ẹyẹ nítorí pé eléyìí kò ṣòro fún wọn, àjẹ́ ni wọ́n. Èyí ẹ̀gbọ́n fò, ó ba lé orí igi ràbàtà kan tí ń bẹ ní ẹnu bodè. Èyí àbúrò tí ó sì jẹ́ ìyàwó ń fò lé àwọn orí igi kéékèèké ẹ̀bá ọ̀nà, ó ń tẹ̀lé bàbá mi bí onítọ̀hún ti ń bá ojú ọ̀nà lọ. Báyìí ni ó kù bàbá mi sílẹ̀ gẹ́gẹ́ bí ènìyàn, tí àwọn alábàáṣeré rẹ̀ sì ń lọ gẹ́gẹ́ bí ẹyẹ. Síbẹ̀síbẹ̀, bàbá mi kò kọ̀ ikú, kò kọ̀ àrùn, kò bẹ̀rù ìbànújẹ́ àìròtẹ́lẹ̀, kò bẹ̀rù wàhálà inú igbó tí ó dúdú mirinmirin. Olúwayé ń lọ, òun àti Ọlọ́run ọba. Ìwọ ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ pọ̀. Kò yẹ kí n tilẹ̀ má sọ ìyókù ìpọ́njú wọn nìyí fún ọ nísinsìnyí. Mo rò pé ó yẹ kí a fi ìyókù di ọ̀la. Kò yẹ kí ènìyàn ṣe ju bí Ọlọ́run ọba ti fún un lọ. Iṣẹ́ ẹni ti tó. Máa retí mi ní kùtù hàì lówùúrọ̀ ọ̀la. Ó dìgbà o, kí ìyàwó rẹ fún mi. Títí di ọjọ́ mẹ́jọ tí a ó tún mọ pàdé láti mọ ka ìwé alárinrin ni, èmi a mọ̀ wípé lósì báyìí ni abiyamọ ń ju ọwọ́ ọmọ rẹ̀ sí. Ará kan kì í bá wọn pagi ìbúlẹ̀, bẹ́ẹ̀ sì ni àgbà àwòdì kì í bá wọn kúkú èéfín. Àti èmi àti ẹ̀yin àti aya mi àti gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ń bẹ nílé, lóko, lọ́nà àti lẹ́yìn odi, àwa ò ní bá wọn kúkú ọ̀wọ̀wọ́ láṣẹ Èdùà.